Recording in progress. On what? Okay. Okay. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa nínú ilé, ẹ kú kalẹ̀, ẹ kú ọjọ́ mẹ́ta, a tún ti dé bá ṣe ń dé ọmọ ìyá Adùn Talk Forum. Ẹ ṣé gan, a kú tí mi ní. Mo ní bí Ọlọ́run bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, a ṣe ọ̀pọ̀lọpọ̀ ìsinmi ní ayé. Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n lọ sí ìlú bàbá mi, gbogbo èèyàn ọmọ Àkúrẹ́ kí n àlílé pátápátá, mo kí n lóko lílé, gbogbo bí kí n àmì mo kí n ṣe gan, a kú ọjọ́ mẹ́ta, àdẹ̀kú ìyálẹ̀ta, a kú ọjọ́ bójú ọjọ́ ṣe rí, mo kí àbá mi Déjì ti Tàkúrẹ́, mo kí àbá mi ti Ọ̀sọ́lọ̀ ti Ìsọlọ̀, àbá mi lí Ìsọlọ̀, mo kí kétéran kété èèyàn bá aládéládé lílo Àkúrẹ́, mo kí wọn ṣe gan, mo kí gbogbo èèyàn olóyè, gbogbo èèyàn ẹ̀gbọ́n mi, mo kí mo tún dúpẹ́ lọ́ ẹ̀gbọ́n mi ọ̀gá Lẹ́sì, èmi àtẹnulá jọjọ à lórí ètò ní ọjọ́ tí èní, ẹ̀gbọ́n mi Adúmọ́ra dán, ẹ̀gbọ́n ìrìmọ̀ ṣe gẹ̀fìlà arìngbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ dùn, ẹgbẹ́ mọ̀dún ẹ̀gbọ́n mi oge náà mọ̀ mú ṣe ẹni kò obìnrin mẹ́wàá rí bẹ́ẹ̀ kókó lọ́nà kó fọ ké ìjọpọ̀ ẹni ó yẹ kí gàlẹ́ ẹni iṣẹ́ gan bọ̀dá Alex ìgbóhùnsókè. Mary Sukwade Àjànàkú kọjá morúkọ pèmí náà ní ọmọ ní Alex ọmọ Adéoyè bí ó kúrú bẹ́tẹ̀ nínú ọgbọ́n Osmond bí nǹkan yàgìrìpá kan lè mọ̀ kó lóye ó sì yàgìrìpá nínú ẹ̀mọ́ ṣùgbọ́n ọ̀tún wèsì ó sì wẹ̀tún òun lọ ọmọ mọ̀ fẹ́ ọ̀nìkan mẹ́ ẹ̀já wádé o lónìí àǹtí Beatrice ní ké sí mi o ẹ̀ka èyí tẹ̀síwájú Àkúrẹ́ yéé ṣerú ọ̀nìkan àgbájọ ni o yẹ ṣiṣẹ́ kọ̀nìkan akọ́kọ́ ṣì kọ̀nìkan ayọ̀ dáadọ́kọ̀ ṣe o ẹ̀ka àjọjọ wá sórí ètò ìlú lónìí káàtì kókó tí ń ṣètò rẹ̀ mọ́ gbàdúrà kọ mi wájú lọ ajáyún Beatrice Fẹ́mi David ó rẹ̀ ayíkú ó ṣe ẹ̀rọ àdòṣẹ́ ulé rẹ̀ gan ẹ̀rọ àdàrú mọ́ kétékété ọmọ kọ̀lọ́run mú jìkì rẹ̀ kétékété láyàn ká yanjú lágbára Ọlọ́run wájú àbá ìwé rà dọ́ni lórí ètò yìí lónìí káàtì torí rẹ̀ ẹ̀nà ọ̀bẹ lójúmọ́ tẹ̀ gbá lónìí àkí àbáríà ọba kábíyèsí aládélùsì Ògúnládé aládé tòyìnbó ọ̀dúndún the second kábíyèsí wà pẹ́ lóye rẹ o òrùkẹ̀rẹ̀ adọ́kẹ́nẹ́ báyìí náà ní líkẹ́tà Àkúrẹ́ South àkí àbáríà ọba Dr. Ọmọnìyí Olúwa Fúnmiláyọ̀ JP Àjàyí roboto wà àkápẹ̀ṣà tó gbogbo pẹ̀ṣà báyìí náà ní àkí èyíríà Royal Highness Princess Dr. Margaret Adéyínká Akọ́ṣílẹ̀ Regent of Ọ̀dà Kingdom lónìí àyùn lónìí o torí ọ̀rọ̀ Àkúrẹ́ la fẹ́ fọ̀ lónìí àyùn lónìí gangan bù tó lágbára Ọlọ́run òṣèré àmì láti jẹ́ o akábọ̀ sórí orí ètò yìí. Ìṣègùn ẹ̀gbọ́n mi ìṣègùn adúpẹ́ ìní sọ̀rọ̀ tán lágbára Ọlọ́run iwájú náà bá gbà ìní dàgbàyà. So ẹ̀yin èèyàn wá nínú ilé torí ẹ máa wò wá pé èwo la tún gbédè yìí à ń sọ̀rọ̀ nípa ìdàgbàsókè the development of our own country which is Akure as a whole, Ondo State, and we are the indigene of Akure. So we want to talk about the development of our own state, of our own town. So how we can how we will move forward, how we can move forward in our own
in our own little way, in our own state. Yeah, let me say state, but we are talking about Akure particularly because in Akure we have 18 local governments in which we speak different dialects. Right now, we want to focus on Akure. Akure is one of the biggest and wonderful states. One of is it state? It's not state, but a place the capital of the state. Akure is the capital of the state. Yeah. We cannot talk about Nigeria without talking about Akure. Akure is one of the ancient states, ancient town that we have to take along in develop Yoruba as a whole. So it's one of the important city in the history of Yoruba land. So we need to talk about Akure now because we believe that if Akure move forward, the Akure town, if it move forward, then everything in Yoruba as a whole is going to move forward. So as a result, we want to talk to all the indigenous of Akure, both home and abroad, anywhere they are right now. Want them to come here and listen to wonderful thing, beautiful thing, and the good news that just happened to us in Akure right now. Most of us, we don't know what is going on in our own city. Why? Because we are not there, because we are outside the country, because we don't have people to give us the news. But there's somebody that is going to give us that wonderful news, which is my brother Alex. He has been there representing us. He has been there representing all the youth. So he knows all what is going on in Akure. Even what those people in Akure don't know, he knew everything. So he's here today to give us the latest news that is happened in our own city. So gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi, nǹkan náà tí mò ń sọ ni pé a lè sọ̀rọ̀ nípa ìlọsíwájú Yorùbá láì má sọ̀rọ̀ nípa Àkúrẹ́. Àkúrẹ́ jẹ́ ìlú kan tó yẹ pé is the capital city of Ondo State, but ó jẹ́ ìlú kan tó yẹ pé a lè fọwọ́ rọ́tì sẹ́yìn láti sọ pé a fẹ́ move forward. In anything ní Yorùbá tá a bá fẹ́ move forward, a ní láti fi Àkúrẹ́ ká fi ṣe number one. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, gbogbo wọn ṣe ń ṣe rally káàkiri, ẹ rí pé kò tí ì sí rally tó dàbí ti Àkúrẹ́ látijọ́ tí wọ́n ti ń ṣe rally. Akure people, they are one way, they are somebody tó yẹ pé tó máa sọ pé they support you in anything tó tẹ́ bá tẹ̀ ṣe, tẹ́ bá kọsẹ̀, they don't look at your mistake. That is my town. They will never look at your mistake. They will overlook your mistake. That is we, the indigenous of Akure. They always overlook somebody's mistake. Torí pé wọ́n nífẹ̀ẹ́ yín, torí pé wọ́n fẹ́ tẹ̀lé yín. That is Akure. Akure bá ń sọ̀rọ̀, if we are talking about politics, Akure is number one. Tí Akure bá sọ pé this is what we want, that is what they will do. That is why in the person of Baba Falai, we cannot talk about Yoruba as a whole without talking about Baba Falai. Baba Falai is one of the prominent person in Akure, and is from Akure. And we have a lot of people, a lot of prominent people in the whole world that they are all from Akure, but lè mọ̀. Ọmọ Akure dẹ̀ ni wọ́n. A ní àwọn èèyàn tó lórúkọ gidigidi nílùú tó wà ní wọ́n pọ̀ bẹ́ẹ̀ Akure ni wọ́n. Ọ̀pọ̀ Bá Fáṣọ̀rántì àwọn ni president general ti ẹgbẹ́ Afẹ́nifẹ́re Bàbá Reuben Fáṣọ̀rántì, àwọn náà ọmọ Àkúrẹ́ ni wọ́n. Bẹ́ẹ̀ ni a dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó yẹ pé Ọlọ́run ní academic tó yẹ pé àwọn náà wọ́n ṣe dáadáa. Ara wọn ni Professor Kọ́lé, àwọn náà ọmọ Àkúrẹ́ ni wọ́n. A dẹ̀ rí Professor Olú Adéròmú is another Àkúrẹ́ important person náà. A dẹ̀ rí àwọn èèyàn jàkànjàkàn nínú àwọn local luminaries. Lára wọn ni Èyítà Ọ̀jẹ̀gẹ́dẹ́ tí wọ́n contest fún gómìnà ní ẹnu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ lọ tó jẹ́ pé àwọn ọmọ Àkúrẹ́ tí Ọlọ́run ti ràn lọ́wọ́ wọ́n dẹ̀ wà ní ibi gíga. Even nínú àwọn ọ̀dọ́ náà, àwọn Àkúrẹ́ ò gbẹ̀yìn. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá tí ní rántí Àkúrẹ́. Àgùdẹ̀ sí bí ẹ ṣe fẹ́ even ẹni tó jẹ́ first professor
of first women professor of computer science. Ọmọ Àkúrẹ́ ni Chief Mrs. Ọ̀ṣọ́bìsàn. Ìyàwó Professor Ọ̀ṣọ́bìsàn. Professor náà làwọn náà. Ọmọ Àkúrẹ́ ni wọ́n. Oríṣiríṣi àwọn èèyàn jàkànjàkàn ló wà ní ló jẹ́ pé ọmọ Àkúrẹ́ ni wọ́n. So ìlú yìí ìlú tó jẹ́ pé Ọlọ́run dá ni tó jẹ́ pé àwọn èèyàn gidi náà wà ń bẹ̀. We are talking about even talk of economic development. You cannot talk about development in Ondo State. Or economic development in Ondo State. Thank you. A lot of àwọn nǹkan àlùmọ́nì ló pọ̀ ní ìlú Àkúrẹ́. Forest reserve wà àgbẹ̀ ní àwọn baba ńlá wa tí wọ́n ń ṣe tó dẹ̀ jẹ́ pé kòkó tá bá wo Nàìjíríà lénìí lára ìlú tí wọ́n ti rí kòkó jùlọ ní ìlú Àkúrẹ́ wà. Tá bá sọ nípa timber lára ìlú tá ti rí timber jùlọ ní Nàìjíríà ibẹ̀ náà ní ìlú Àkúrẹ́ wà. Á yẹ gbogbo wa o àwọn ọmọ Àkúrẹ́ jẹ́ àwọn èèyàn kan tó jẹ́ pé. Ẹ ṣe brọ́dà mi torí ó dà pé kìíní yẹn ẹ ṣe ẹ̀yin èèyàn wa ń lé ara nǹkan tá à ń sọ nìyẹn ti rí bí ojú ọjọ́ ṣe rí. Noted for hooliganism or whatever. So that's what I want to say now. Dimitri dàbọ̀ ká tẹ̀síwájú lórí ètò yìí. Mo fẹ́ torí ọ̀rọ̀ ìfẹ́ òun la fẹ́ fọ̀ lónìí. Want to talk about love. The importance of love to development. When we are talking about either community development or personal development or whichever form of development we want to talk about, love play a pivotal role. That is why you cannot gloss over love in development. But before I go further, I want to really acknowledge the contribution and even the present. Because today, something happened today in the palace. Something happened today in the palace. The meeting was held, and all stakeholders was invited. And by God's grace, Pa Olufalaye was in the meeting. Even the Attorney General of the state was in the meeting, and all the village heirs, including Deji of Akure Kingdom, was present in the meeting. And what the whole meeting centered on is all about the development of the town. Because there is no how in any community, people that are living in the community, they are going to play a very important in isolation from each other. We have to come together, form synergy, and work together towards the development of that community. And that is what formed the nucleus of the discussion today. That is what formed the nucleus of the discussion today. But before I really talk about what we discussed, I want to really greet all the àwọn ìwà rẹ̀fà mẹ́fà torí tí wọ́n jẹ́ ìjòyè wọ́n máa ń pè ní àwọn ìhàrẹ tí wọ́n jẹ́ olóyè kábíyèsí. Àkọ́kọ́ sọ nípa Olisa àwọn náà akíwọn bẹ́ẹ̀ náà ni a lè kí senior high chief Ọ̀dọ̀pẹ̀tù of Akure Kingdom, senior high chief Ẹlẹ́mọ of Akure Kingdom, senior high chief Aro of Akure Kingdom, senior high chief Ọjọ́mọ of Akure Kingdom, senior high chief Asai of Akure Kingdom. Gbogbo wọn náà wà ní ìjókòó ẹlẹ́ni tí a ti discuss nípa development ìlú wa. Ṣùgbọ́n Àkúrẹ́ for ìfẹ́ òun làkójọ òfin. So I want Sister Victory to really define love to us so that ká lè jọjọ sọ láṣọyé lájọṣepọ̀ pé kí ni ìfẹ́ àti pé báwo la ṣe lo ìfẹ́ fún ìtẹ̀síwájú ìlú àti agbègbè wa.
ẹ ṣé gan brother mi, God bless you fún àwọn question tẹ́ béèrè yẹn. But before we move further, mo bí káwọn èèyàn wá mọ̀ nǹkan kan pé if you are talking about love, ṣe rí Àkúrẹ́ jẹ́ ìlú kan tó yẹ pé mo lè sọ pé ibẹ̀ ni ìfẹ́ sọ̀kalẹ̀ sí. Why tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ní ìlú Àkúrẹ́ alone, a lot of people believe we are Àkúrẹ́ pé ọba Deji of Àkúrẹ́ nìkan ló wà ńbẹ̀, which is capital letter no. In Àkúrẹ́, àwọn ọba tó wà ní Àkúrẹ́ alone, I can't count them. I don't know how many of them, but I know there are more than 3. Torí a ní ọba ní Ọ̀sọ́lọ̀ Palace, ní Ọ̀sọ́lọ̀. A ní ti Síjú Adé, ọba Síjú Adé, àbí? Ibẹ̀ yẹn náà báyìí ni ṣe rí ní Ìsọ̀lọ̀ wà, Ọ̀sọ́lọ̀ wà, Ìràlépo wà, bẹ́ẹ̀ ni. Dẹ̀ ní àwọn ìlú tó dẹ̀ tún yí Àkúrẹ́ ká, a rí Ọlọ́bà ti Ọba Ilé, a dẹ̀ rí Ọlọ́jàdá ti ìlú Ọ̀dá, a rí Àkápèsà ti ìlú Ìpìsà. Ṣé gbọ́ bẹ́ẹ̀ yẹn ṣe mọ̀ pé Àkúrẹ́ community tẹ́ bá wò ó is about 3 local government. Number 1, Àkúrẹ́ South. Ní Àkúrẹ́ South nìkan, a rí Déjì, a dẹ̀ tún rí Àkápèsà àti Ọlọ́jàdá of Ọ̀dá. Ṣùgbọ́n nípa arrangement tó wà nílẹ̀ ń sìn, àwọn Ìsọ̀lọ̀ àwọn náà wà, ṣùgbọ́n ọ̀rọ̀ wà lórí ẹ̀. Àwọn tí Ìràlépo náà àwọn náà wà ní community wọn, táwọn náà ní palace tí wọn wọ́n dẹ̀ ní àwọn ìjòyè tí wọn. Ní Àkúrẹ́ North, ọ̀pọ̀lọpọ̀ ìlú ló wà tó jẹ́ pé àwọn aládé náà wà bẹ́ẹ̀ tí oníkálukú dẹ̀ mọ ipò tiwọn. Lákọ̀ọ́kọ́ a máa sọ nípa Ọlọ́bà, a máa sọ Òkìtì ní Ìjù, Ògbólú ní Ìta Ògbólú, bẹ́ẹ̀ náà ni ní Ọ̀gbẹ̀sẹ̀ ọba náà wà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ lọ pẹ̀lú àwọn olú. Àwọn olú yìí wọn kì í ṣe baálẹ̀, àwọn náà jẹ́ bí olórí ní community wọn. Ṣùgbọ́n nínú traditional arrangement ti Àkúrẹ́, àwọn olú yìí bí ọba náà ni wọ́n, ṣùgbọ́n wọn ò lẹ́tọ̀ọ́ láti dé adé. Ṣùgbọ́n àwọn náà wọ́n ní community tó ń ṣe olórí fún tó dẹ̀ tó ìlú. Tẹ́ bá dẹ̀ tún wo Ìfẹ́dọ̀rẹ́, ibẹ̀ láti máa mú Ìgbàrà Òkè, tá ti máa mú Ìjàrẹ́, tá ti máa mú Ìgbógun, tá ti máa mú Ìlárámọ̀kín, tá ti máa mú Ìbùjí, Ìṣàrún, Ìbúlẹ̀, bẹ́ẹ̀ àti Ìgbógun tí wọ́n wà bẹ́ẹ̀. Gbogbo local government mẹ́tẹ̀ẹ̀ta yìí, èdè kan ni gbogbo wa ń sọ. Èdè kan ni gbogbo wa ń sọ, àti Ìṣàrún gbogbo wa, èdè kan ni gbogbo wa ń sọ. So nǹkan tí mo wá ń sọ ni pé tí ò bá sí ìfẹ́, ẹ̀yin èèyàn wa, tí ò bá sí ìfẹ́, àwọn ọba aládé tó wà ní gbogbo local government yìí, wọn ò ní rẹ́ papọ̀, wọn ò ní ṣe kan. But ìfẹ́ jọba ní ìlú Àkúrẹ́ débi pé bá a ṣe ń sọ èdè kan, bẹ́ẹ̀ náà ni gbogbo wa máa ń ríra wa bí ọmọ ọ̀yá, torí pé àárín àwọn ọba wa, àwọn aládé wa, àárín wọn ó tò ogún. Ìfẹ́ ni wọ́n fi ń bára wọn ṣe pọ̀. Ó lè jẹ́ nǹkan tó fà á tí àwa ọmọ tí àwòkọ́ṣe wọn là ń wò. So ìfẹ́ ó jẹ́ nǹkan tó wà very very important ní gbogbo nǹkan tí a bá ń ṣe. A need ìfẹ́. Gbogbo nǹkan tó ń lọ láàárín wa tó ń ṣe káàkiri, ìfẹ́ náà la ṣe pàpà need. Tí ò bá sí ìfẹ́, brother mi, a ní move forward. À ń sọ̀rọ̀ nípa pé a ní ìròyìn ayọ̀ tá a fẹ́ fún àwọn èèyàn. Ìròyìn ayọ̀ tá a fẹ́ fún àwọn èèyàn nítorí pé ìfẹ́ wà ń bẹ̀. Kò sí pé èmi jù ẹ́, ìwọ ò tó mi, èmi jù ẹ́ lọ. Kò sí láàárín wọn. Ó jẹ́ kí ẹnu wọn gún, ó jẹ́ kí wọ́n gbà fúnra wọn. So tí èèyàn kan bá ti gbà fún èèyàn kan, ìfẹ́ ni. Ìfẹ́ ló máa ń jẹ́ kí àárín wọn kó lọ déédéé. So in anything, ìfà láàárín ọmọ ìyá gan tí ò bá ti sí ìfẹ́, ẹ rí i pé orú ilé bẹ́ẹ̀ kì í gún, kì í ní lọ síwájú. So gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, tá a bá fẹ́ dánwọ́lé nílé ayé, a need ìfẹ́. So àwọn ọba wa ní ìlú wa ní Àkúrẹ́ town, ìfẹ́ ni wọ́n fi ń jọba. Ìfẹ́ làwọn ọba aládé yẹn fi ń jọba. Èdè kan ni gbogbo wa ń sọ. Most people, àwọn orí èèyàn kan tó pé gbogbo kan tá à ń sọ pé the same thing ni pẹ̀lú Èkìtì. Àwa àti Èkìtì ọmọ ìyá ni wá, inú ìyá kan la ti jáde. Tó bá yẹ pé kì í ṣe pé wọ́n divide wa, ìkọ̀ọ̀kan ní Èkìtì àti Àkúrẹ́, torí pé kí ni èdè kan la jọ ń sọ. Ẹ̀gbọ́n mi,
ọkàn kí ọmọ Èkìtì kó mọ̀ sọ̀rọ̀ kí ọmọ Èkìtì sọ̀rọ̀ láàrin gbogbo èèyàn kẹ́ẹ̀sì ọmọ Àkúrẹ́ lè kó fọ ọmọ Èkìtì lé nobody can differentiate us. kí bá o ọ̀sẹ̀ lọ́sẹ̀ èdè rí àtọ̀sẹ̀ the same thing ni ọ̀kan lé èdè rí àtọ̀sẹ̀ adéfọ̀ wájú mi pìtàn dẹ́ báyìí wájú mi pìtàn dẹ́ ìyá àtẹ̀kìtì ọ̀kan láàrin àjọjọ ogun kan pélé ogun Èkìtì parapọ̀ ni àtàkùrẹ́ àjọjọ jagun ni ọtí 1946 Àkúrẹ́ àtẹ̀kìtì àjọjọ ń ṣe ìpàdé pẹ̀lúpẹ̀lú àjọ èyí àkọ́kọ́ èkejì ìlú kan pẹ̀lú kẹrẹ́ lónìí ọmọọba Àkúrẹ́ àti ìyàrá kan náà yọjọ tẹ̀lú bẹ̀dọ́ ṣùgbọ́n kọ́lọ́dún bá ti fún wa lórí ọ̀fẹ́jọ́ mìíràn ayọ̀ pìtàn bẹ́ẹ̀ fẹ́ ká mìtàn ní ká mú gba àkókò rí a lórí ètò. Kí ẹ̀gbọ́n mi. So we are siblings both Èkìtì and Àkúrẹ́. So a lè dúpẹ́ ní ọjọ́ tí èyí torí tá a máa ń sọ̀rọ̀ nípa development of Yorùbá as a whole. A lè sọ without talking about Ondo State, without talking about Èkìtì State. Torí àwọn méjì yẹn gan ni kókó ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni wọ́n kàwé dáadáa. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ tí àwọn tó kàwé. Tá a bá sọ pé àwọn Yorùbá kàwé, kò sí àwọn tó nǹkan tí wọ́n fi ń sọ pé Yorùbá kàwé ni ọmọ Èkìtì àti ọmọ Ondo State. Bẹ́ẹ̀ ni. Òun ni wọ́n fi ń sọ pé Yorùbá kàwé. Bẹ́ẹ̀ ni. So kò sí nǹkan tá a fẹ́ sọ tá a ní sọ̀rọ̀ nípa Àkúrẹ́ tá a ní sọ̀rọ̀ nípa Ondo State or Èkìtì State. Gbogbo nǹkan tó ń lọ káàkiri tá à ń rí káàkiri tó ń lọ lẹ́nujọ́ mẹ́ta ẹ rí pé ta lẹ́nìkan tó já aṣíwájú ẹ̀ ọmọ Èkìtì State ni. So a mọ̀ pé àwọn ọlọ́pọlọ pípé ni wọ́n wá láti Ondo ní gbogbo ilẹ̀ Yorùbá ọlọ́pọlọ pípé ló wà ń bẹ̀ o mi sọ pé àwọn kan ṣe kan. Bẹ́ẹ̀ni ṣùgbọ́n ìlú wa ò ṣe é fọwọ́rọ́ sẹ́yìn bẹ́ẹ̀ ni. That just it irú wa which is Àkúrẹ́ town a lè fọwọ́ rọ́ Àkúrẹ́ sẹ́yìn. Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹjọ brọdà mi ẹ̀yin èèyàn wa a ní nọ́mbà kan sókè tó yẹ pé ẹ lè pè wọlé tó yẹ pé tẹ bá ní ẹni ọ̀rọ̀ tẹ bá fẹ́ sọ ọ tẹ bá fẹ́ bá wa sọ nǹkan kan a ní nọ́mbà kan síbẹ̀ 08037688675 a fẹ́ sọ̀rọ̀ nípa ìfẹ́ but ká tó lọ sí ọ̀rọ̀ ìfẹ́ mo fẹ́ fi nǹkan kan wọn àwọn èèyàn wa gbogbo ẹ̀yin ọmọ Àkúrẹ́ tẹ wà nílé tẹ wà lóko níbikíbi tá a bá wà mo fẹ́ sọ fún yín pé Àkúrẹ́ a ní group kan fún àwọn tó wà ní ilẹ̀ wa group náà ó ti tó bí ọdún bíi 3 tá a ti ń rọ̀nù group yẹn tó yẹ pé àwọn tó wà nílé ni wọ́n wà nínú group yẹn nǹkan tá a máa ń ṣe nínú group yẹn ni pé wọ́n máa ń ran àwọn tó wà ní inú group yẹn tó wà nílé wọ́n máa ń ràn wọ́n lọ́wọ́ báwo la ṣe ń ràn wọ́n lọ́wọ́ láti sọ pé nǹkan tí wọ́n bá fẹ́ tí wọn ò bá ní tó tẹ́ pé ọwọ́ wa ka àwa tá a wà ní ilẹ̀ lókè òkun a máa ń ràn wọ́n lọ́wọ́ nínú group yẹn then àwa tá a wà ní òkè òkun a ní group kan fún àwọn tó wà ní òkè òkun if you are from Àkúrẹ́ mẹ́ẹ̀ sọ̀rọ̀ nípa ọmọ àlè Àkúrẹ́ o torí ìyàn ọmọ àlè ti pọ̀ jù nínú ọmọ Àkúrẹ́ ní ọmọ àlè kan fún ọmọ Àkúrẹ́ náà rẹ I'm talking about real ọmọ Àkúrẹ́ if you are from Àkúrẹ́ tẹ́ẹ̀dẹ̀ lè bold because a lot of people cannot even bold pé wọ́n lè sọ pé I'm from Àkúrẹ́ but tẹ́ bá jẹ́ pé ọmọ Àkúrẹ́ ni yín tẹ́ ń gbọ́ mi tẹ́ wà ní ìlú òyìnbó tẹ́ wà ní ìlú ọba ẹ ní right láti kàn sí wa tẹ́ wà nínú group yẹn àwa tá wà nínú group yẹn a pọ̀ a máa ń ṣe a máa ń help àwọn tó wà nílé ni one way or the other sọ yìí kẹ́ wá gbé 1 million sílẹ̀ wọ́n rí nínú wa tó yẹ pé ọ̀rọ̀ ẹnu ló fi ń ràn àwọn èèyàn lọ́wọ́ tó yẹ pé a dey appreciate ẹ̀ tó yẹ pé wọ́n á sọ̀rọ̀ pé nǹkan bí eléyìí ni wọ́n fẹ́ nǹkan bí eléyìí wọ́n á dẹ̀ bá wọn sọ̀rọ̀ wọ́n á bá wọn jíròrò ẹlòmíì tó wà ní òtẹ̀lẹ̀ jẹ́ pé nípa ọ̀rọ̀ lásán ni ìtúsílẹ̀ ṣe máa wá fún tó yẹ pé á dẹ̀ gbọ́rọ̀ sí ẹ bá sọ̀rọ̀ ara ẹ̀ á dẹ̀ yá so nǹkan tá a máa ń ṣe nínú gúrùpù wa nìyẹn àwọn míì tó yẹ pé tó bá nídìí nǹkan tó yẹ pé nǹkan tí agbára wa bá gbé ni a máa ń fún wọn so ẹ̀yin ọmọ Àkúrẹ́ ní èní láti bí ọ̀sẹ̀ kan a ṣe àjọyọ̀ pé a pé ọdún kan tá ti àwa tá wà ní abroad tá ti host group yẹn a dẹ̀ ti ṣe wọ́n dẹ̀ ṣe ayẹyẹ ní group nínú
as ní ìlú Àkúrẹ́ lórí group yẹn wọ́n ṣe ayẹyẹ. So lórí àwọn nǹkan tí a máa ń ṣe ara ẹ̀ ní ID card. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Àkúrẹ́ tẹ́ bá ní the ID card, you can get in touch. Màá fún yín ní nọ́mbà ẹni tó ń ṣe ID card yìí ní Àkúrẹ́. This is not my hard copy. Eléyìí ò kì í ṣe hard copy tèmi, mo print eléyìí jáde ni. We have wá fún yín ní hard copy lórí ẹ̀. Eléyìí ó jẹ́ ID card tẹ́ ń wò yìí kò síbi tẹ́ ẹ̀ ti lè lò because a gba ohun tẹ̀ fún tó yẹ pé oníkálukú ló dẹ̀ ní nọ́mbà tó yẹ pé ó wá láti ohun tẹ̀ ìjọba wà níbẹ̀. ID card yìí kò síbi tẹ́ ẹ̀ ti lè lò. Ẹ lè lò ní ilé ìfowópamọ́sí, kò sí ọ̀nà ibi tẹ́ ẹ̀ ti lè lò. Àkúrẹ́ Sons and Daughter, home and abroad. Deji's Palace Àkúrẹ́, ibẹ̀ ni ID card yìí ti wá. Ohun tẹ̀ ìjọba wà lára ẹ̀ tó yẹ pé oníkálukú ló ní nọ́mbà tó back ẹ̀ up. So ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí bí ID card tó yẹ pé ọmọ Àkúrẹ́ gidi nìyí, ẹ dẹ̀ fẹ́ ní ID card Àkúrẹ́ lọ́wọ́, you can get in touch. Màá direct yín sí ẹni tó wà ní charge ID card yìí. Ó dára, ó dẹ̀ jẹ́ kí ó yẹ kí gbogbo wa ká ní lọ́wọ́. Then ìròyìn ayọ̀ tá a sọ pé a gbé wá fún ẹ̀yin ọmọ Àkúrẹ́ àti gbogbo agbègbè rẹ̀ apart from Àkúrẹ́ ìlú, Ondo State as a whole and even Yorùbá as a whole. There is a news tó ṣẹlẹ̀ tó yẹ pé ó jẹ́ ìròyìn ayọ̀ fún wa. Ní èní ẹ̀gbọ́n mi lọ sí wọ́n jókòó pẹ̀lú àwọn ọba aládé ní ọjọ́ tèmi, wọ́n bá wọn ṣe ìpàdé. Wọ́n dẹ̀ fún wa ní ìkọ̀kan ní Àkúrẹ́. Mo fẹ́ kó ti ẹnu wọn jáde. Brother mi, ṣé ẹ lè ṣàlàyé fún wa nǹkan tó ṣẹlẹ̀ lénìí ní. Ẹ ṣe lénìí ó sọ a ṣe àwọn ìpàdé kan nípa ìtẹ̀síwájú àti ìlọsíwájú Àkúrẹ́ tó dẹ̀ jẹ́ pé in fact inú wa dùn lénìí because a rí àsìkò. Ìwọ̀n bí oṣù tó kọ sẹ́yìn pé kí wọ́n gbé kan ṣe Department of Medicine sí Federal University of Technology Àkúrẹ́ yẹn fúta. Bí Ọlọ́run ṣe ṣe Ọlọ́run ti fi ọwọ́, àwọn ìjọba ti fi ọwọ́ sí take off teaching hospital. Wọ́n dẹ̀ ti yan àwọn ènìyàn nínú àwọn ọmọ Àkúrẹ́ lẹ́tọ́ ẹ pé wọ́n ti wà ní kọmitì ní ìsọ̀rí láti ṣiṣẹ́ papọ̀, láti dá owó, láti kó owó jọ láti lè bẹ̀rẹ̀ teaching hospital yìí. Lóòótọ́ iṣẹ́ ìjọba ni, ṣùgbọ́n a community that is hosting a project of that magnitude, àwọn náà máa ní àwọn communal effort táwọn náà gbọ́dọ̀ ṣe láti fi mọ̀ pé àwọn amọ̀rírì ìjọba tó gbé irú project bẹ́ẹ̀ sí community. Wọ́n wá sọ pé wọ́n wá yan àwọn community, àwọn ènìyàn wọn yàn wọ́n sí sọ̀rí. Lákọ̀ọ́kọ́ àwọn tí wọ́n jẹ́ bí ọ̀dọ́ àbí àwọn tó jẹ́ pé tí wọ́n tó ní díẹ̀ àbí náà ní púpọ̀. Irú àwọn wọ̀nyẹn lè ní nínú palace. Wọ́n sọ kábíyèsí, wọ́n fẹ́ náà sọ pé irú àwọn yẹn o wọ́n ní láti wá àti àwọn community ní gbèríko pé ẹnì kọ̀ọ̀kan torí wọ́n fẹ́ build the permanent site fún university, fún teaching hospital yẹn. Even bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, a fẹ́ kí ipò àti control Àkúrẹ́ kó kúrò torí Àkúrẹ́ fọ elérù gbígbé. Torí network. Kéra sìmẹ́ntì ó kéré tán, kéra sìmẹ́ntì ẹyọ kan kí mọ́ ràn ètò ìdá. Èèyàn alákẹ́tẹ̀kẹ́ ìlú dídẹ̀ ọdún kan ṣe ṣíàmánu ìké ọjọ́ òun ní àbárí Olúfàláì, Dr. Olúfàláì òun náà Chief Dr. Olúfàláì òun náà mú ṣe kò kárí. Ènìyàn náà ti jọ sí kọmitì lóríṣiríṣi nǹkan ṣe síbẹ̀ wọ́n ti ṣe kọjá fún wẹ́bsáìtì kan tẹ́ owó ọkọ̀ bá ti yóò mú sílẹ̀ níbẹ̀ kan kọ́rọ́kọ́ rẹ̀ sílẹ̀ ibi kí kò bá kan àlágbáyé
àbí kọ́ bá dijọ́ mẹ́rin ẹnu ọ̀pọ̀ lọ sí gọ́ọ̀gù fún ọ̀tẹ̀ síbẹ̀ bí bá ní Àkúrẹ́ development kìnìkan ń pọ̀ contribute lè jẹ́ ẹni ọdún rẹ̀ á bá débẹ̀ ọtí ní archive ọtí níbi. Ẹ̀gbọ́n mi jẹ́ mi ṣàlàyé díẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Ẹ̀yin èèyàn wa mo fẹ́ expatiate more lórí nǹkan tí brother mi sọ. Right now in Akure community, in Akure town, mo mọ̀ pé a lot of people wà la mọ̀ FUTA, Federal University of Technology Akure. Wọ́n ní wọ́n ti approve wa ní school, nursing school, in which tá máa ní teaching hospital. So teaching hospital yẹn àwa tá jẹ́ community, we want to have power lórí ẹ̀ fara wa. We don't want anybody, any government to dictate for us over our property, over our thing again. So àwa ọmọ Àkúrẹ́ la fẹ́ ṣe. We want to have control. Fẹ́ ṣe lè tó yẹ pé láti òkè láti máa gbàṣẹ láti òkè lèèyàn kan láti wá máa darí wa mọ́. We don't want that anymore. Fẹ́ kí yẹn máa ṣẹlẹ̀ fún wa sí wa mọ́. Débi pé èèyàn kan ni wọ́n máa sọ pé okay, wọ́n gbé èèyàn kan wá láti Kaduna kó wá máa control nǹkan tiwa ní ilẹ̀ wa. We don't want it. Fẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Fẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Ẹ̀yin èèyàn wa ẹ jọ̀ọ́ tẹ́ bá fẹ́ pè wọlé nọ́mbà wà ńbẹ̀ ẹ lè pè wọlé láti contribute. Fẹ́ kí irú eléyìí kó ṣẹlẹ̀ sí wa mọ́. So right now the teaching hospital has been approved, but a ní láti ní teaching hospital yẹn ní Àkúrẹ́. Àdẹ̀fẹ́ ọwọ́ ìjọba láti òkè kankan. Nǹkan tá à ń sọ yìí ó wà lọ́wọ́ àwọn ọba ládéládé wa. Àwọn aládé wa owó wọn ló wà. And àwọn aládé wa ti yànda ẹ̀ fún àwa ọ̀dọ́. Eléyìí tó yẹ pé bàbá wa Chief Olúfàlàyé ni wọ́n ṣe alátẹrù ẹ̀ tán ṣe alákòóso. So right now we are calling all Akure Idiji. Gbogbo ọmọ Àkúrẹ́ home and abroad. Gbogbo ibi tẹ́ bá wà, gbogbo ẹ̀yin tẹ́ jọ ọmọ Àkúrẹ́ tó yẹ pé a fẹ́ kí anybody kó máa dictate fún wa mọ́. A fẹ́ kí èèyàn kan kó sọ fún wa pé okay, àwọn máa ṣe ṣe pé tí wọ́n bá ṣe fún wa, definitely they will dictate for us. But we don't want it. We want to do it by ourselves. Èní ni wọ́n ní gbogbo ẹ̀ṣẹ̀ ìṣẹ̀lẹ̀ adẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti gba gbogbo àkóso. Ṣùgbọ́n àwọn afẹ́ ọmọ Àkúrẹ́, gbogbo ọmọ Àkúrẹ́ pátá, gbogbo ibikíbi kí n bá lẹ́yìn odi ni o. Gbogbo èèyàn kan ta cement mi ò fò ju 2,500. You're 3,500. 3,500. You are not giving me, and you are not giving Brother Alex. You are not giving any one of us. There is a site so where you will enter. What you need site is you enter with your name. So your name is there. So ọmọ yín ìrandíran yín a máa dé bá. Tí wọ́n bá ti ń tẹ orúkọ yín, a máa gbé jáde pé ìwọ náà contribute to the development of your country. Where I am right now, ní ibi tí mo wà, ní ìlú ibi tí mo wà, wọ́n máa sọ pé tó bá wá bèrè pé kí ló ti contribute sí ìlú ibi tó wà. Kí ni contribution ẹ? So right now ẹ̀yin ọmọ Àkúrẹ́ tẹ́ bá wà ní òkè òkun. I know 3,500 naira is not too much for you. Ẹ lọ sí site yẹn, a máa release site yẹn fún yín. Ẹ lọ site yẹn, ẹ lọ donate 1 bag of cement sí orí site yẹn with your token money. 3,500. Ẹ̀gbọ́n mi ò, ìmọ̀ kò ṣẹlẹ̀. I trust all Akure Idiji, they will contribute. Káàtì rẹ̀ ọ̀sẹ̀ sí ọ̀sẹ̀ kẹbọ̀, ìyẹn arímọ̀ fọ teaching hospital wọn á ti dá dúró. Teaching hospital á ti dúró. Not even only ọmọ Àkúrẹ́, gbogbo àwọn ọmọ gbogbo èèyàn tó bá ti lọ tó bá gba FUTA kọjá tó jẹ́ èèyàn tó benefit from FUTA ó yẹ kó contribute sí development. Gbogbo ọmọ Yorùbá pátápátá, I'm calling all Yorùbá ọmọ Yorùbá tó bá sọ Yorùbá láti contribute. This is our pride. Now this is a step to take over our own thing, our own property. It's a step for us. Now tó bá approve eléyìí fún wa tí ó jẹ́ pé àwọn ọba wa ló dẹ̀ jẹ́ pé àwọn ló champion tó jẹ́ pé àwọn gan ló handle ẹ̀ tí wọ́n gbà kí olóṣèlú kankan kó dictate fún wọn.
tí wọn gbà fún ìjọba kan látòkè wá kó dictate fún wọn tó yẹ pé àwọn ló gbà á tí wọ́n dẹ̀ sọ pé okay we are giving it to the youth to handle it. Gbogbo ọ̀dọ́, gbogbo anybody tó bá ti jọmọ Yorùbá, you have the right to contribute. Contribute your quota. Put your name. Orúkọ yín máa wà ńbẹ̀ for life. Ẹ̀gbọ́n mi ṣá yóò mú orúkọ sáìtì nìkan. Ẹ ṣe for now secretary kábíyèsí òun lè yọ̀ fún wa lé sáìtì ni but èmi mọ̀ pé for ọ̀pọ̀lọpọ̀ yẹn ọmọ Àkúrẹ́ ọmọ ọmọ tí yóò get in touch to palace because only a committee kan ti yàn but kọ́ ló bá fún wa lórí ọ̀fẹ́ irú committee ni àti nọ́mbà yẹn ayọ̀ get across and mo dẹ̀ ṣe sọ kétékété ẹgbẹ́ kọ̀jẹ́gbẹ́ ọmọ Àkúrẹ́ number 1 ní London ní ẹgbẹ́ ọmọ Àkúrẹ́ kẹ̀lébẹ̀ ọtí wà wíà lùmẹ̀ sọ ẹ́ ẹgbẹ́ ọmọ Àkúrẹ́ kẹ̀lí Dublin ọtí wà wíà lùmẹ̀ sọ ẹ́ ẹgbẹ́ ọmọ Àkúrẹ́ kẹ̀lí US kẹ̀lí Dublin kẹ̀lí Baltimore kẹ̀lí all various states in America ọtí wà wíà ní lùmẹ̀ sọ ẹ́ kọ̀ọ̀kan rẹ̀ ti ní representative rẹ̀ kan ṣùgbọ́n fún orí ọ̀fẹ́. Ọ̀gá mi. Hello. Kábàámọ̀ yóò ṣe kínní kí olóṣèlú bá yóò gba kínní mú alọ́ ìmọ̀ for it's gonna be a big shame on us. Yes. It's gonna be a big shame for us. Tí any politician tí a bá lè gbà kí àwọn politician kan tó bá ajá kẹ̀ mọ́ wa lọ́wọ́. I know we can do it. I know we can do it. I know we can do it. So I'm not calling all like Akure indigenous. I'm calling all Yorubas. If you know you are a youth, youth because they have given it to youth now to do it. Teaching hospital. Because àwọn ọba wa sọ pé they want their youth to do it by themselves. Wọn ò fẹ́ kí olóṣèlú kan kó lò láti fi campaign. Wọn ò dẹ̀ fẹ́ kí any government láti òkè kó wá ṣe fún wa débi pé wọ́n máa dictate fún wa. Now this is one of the way we can fight for our right. So à ń fẹ́ kí gbogbo ọmọ Àkúrẹ́ gbogbo ọmọ Yorùbá kí wọ́n dìde. They have given us that power now. Ọtí fún wa ní aṣọ ọ̀dẹ̀ tí fún wa lábẹ́ oríkùkù àkàbẹ́ bó ṣe wù wá. So everybody, I want us to rise up. So if you want to call in, if you want to ask any question about this project, please feel free to call in. My brother will give you details about it because he is there. So wọ́n wà aware, wọ́n wà ńbẹ̀. So wọ́n jọ ṣe meeting yẹn ni pẹ̀lú àwọn ọba lọ́ba tí àwọn ọba wa kudos to all our kings. All Yoruba kings, kudos to them for hijacking this project from politicians. Tí Ọlọ́run tẹ̀ fún wọn ní orí ọ̀fẹ́ láti sọ pé they don't want politicians to be involved. They don't want any federal government to be involved. They want to do it by themselves. They want the indigene, the youth to do it. So, ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn wa, níbikíbi tẹ́ ẹ bá wà, lókè òkun ni o, nílé ni o, tí Ọlọ́run fún yín ní agbára, tí ẹ mọ̀ pé yes, kíní a lè ṣe, mo fẹ́ kẹ́ ẹ dìde, kẹ́ ẹ jẹ́ ká jọ ṣe. We are not, if you want us to bring any of our chiefs, níbi tí Ọlọ́run bless Àkúrẹ́ dé, all our chiefs, they don't have pride. If we want to speak to any one of them, they are ready. Wọ́n join wa lórí program. Ibo tó bá fẹ́, hello? Tá bá fẹ́ ká gbé àwọn ọba wa wá, pé ká béèrè questions. Hello? They don't have that pride. Àwọn ọba wa, they are well educated. Wọ́n wá sórí ètò. Ẹ béèrè question tẹ́ bá fẹ́ béèrè lọ́wọ́ wọn. Ìmọ̀ gan bàbá wa Olúfàláyè gan bàbá wa Olúfàláyè. Àwọn kan tó wá. Yes. Bàbá Olúfàláyè lẹ́dẹ̀ fẹ́ ká gbé wá. Hello Michael Adéyẹyè. Hello. Hello. Bóyá later nìyẹn brother mi. So bóyá later ẹ máa pè wọ́n later nìyẹn sir. Ẹ fẹ́ bá a sọ òun ni secretary kábíyèsí. Hello. Okay. Now, Sherry. Bàbá Fàláyè lẹ fẹ́ ká gbé wá. Bàbá will come. Bẹ́ẹ̀ni, Bàbá will come. Yes. Come and talk to you. Yes, and speak to us. Don't let me even deceive you about this project.
if as an Akure person, Deji has seen himself as a person to just pay ọba to embrace everybody. Deji can come and speak to you people. Yes, we are talking about a community development. Look at how many people that are going to be working there, that are going to be employed. As I speak to you, work is going on in that site now. On that site, work is going on. The building is they are building on that project, on that land now. And it's okay, sorry. Church kan wà tó pè ní Possibility Church. Anybody tó wà ní appearances now, ó lè lọ síbi tí mo sọ lọ́la. Every site yẹn wọ́n ti build the teaching hospital yẹn lọ́wọ́ yẹn báyìí tọ̀dọ̀ yìí iṣẹ́ ti ń lọ. But we are talking about the portion that is given to us as a community, that we must contribute our own quota. And if you fail in our responsibility to do this, in fact, we must continue. Kama wà ní mọ́ká lùsẹ̀. But lágbára Ọlọ́run á dúró tì á. God will help us. Then, despite the economic situation in Nigeria, because what they ask from us is not that big. What we are saying is that we are talking about the society is being divided to 3 stratas. One, the people at the lower end of the society, they are expected to contribute at least a bag of cement. Then later, when we are talking about average people, their own this thing, they are going to tell us what to contribute. There are some people that we are expecting like 1 million, 10 million from them. And I'm talking about the people that, the rich. So it's all about community development. You, no matter the level you find yourself, economic level you find yourself, you have to do your own contribution. And there is going to be record that's going to be online that forever, if you want to check it, if you want to prove it, you can enter into it on internet and you see that this is your contribution towards the building of this teaching hospital. And definitely, our no only a portion, only the host community, only a percentage of slot, that is it. Let anybody imagine everywhere. Àwọn ènìyàn tó jẹ́ pé host community yẹn tó ní right láti gbà sí irú ilé iṣẹ́ bẹ́ẹ̀ yẹn. So it's a plus for us in Akure, and God will help us to fulfill the building, to fulfill our own, to at least to all righteousness and contribute to whichever we want to contribute, and the building will be fulfilled. So thank you, my sister. You can take it on from that place. Take my brother me. So that is why we are talking about love. So ìfẹ́, a mọ̀ pé ìfẹ́ la lè fi ṣe gbogbo kìíní. Without love, a lè ṣe. So ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn mi nílé níbikíbi tẹ́ bá wà, mo fẹ́ kẹ́ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Ká nífẹ̀ẹ́ ara wa, ká fi ìfẹ́ ṣe kìíní. Gbogbo nǹkan tá bá ń ṣe nílé ayé tí ò bá sí ìfẹ́ ńbẹ̀, a lè ṣe. Now we are not calling ọmọ Àkúrẹ́ alone now. We are calling everybody, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko. Torí kì í ṣe àwọn ọmọ Àkúrẹ́ nìkan ló lọ fúta o. Kì í ṣe ọmọ Àkúrẹ́ nìkan ló lọ fúta. Somebody like me, mi tẹ́ lọ sí school gan ní Àkúrẹ́ nígbà tí mo wà nílé. So kì í ṣe ọmọ Àkúrẹ́ nìkan ló lọ fúta. And ó máa benefit fún gbogbo wa. Tá bá lè ṣe kíní fún ara wa. Ó máa benefit. A fẹ́ kí àwọn olóṣèlú kan ajákẹ̀ mọ́ wa lọ́wọ́. A fẹ́ kéèyàn kan kó fi wá gba star. We want to do it by ourselves. So ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin ọmọ Àkúrẹ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, a fẹ́ kẹ́ ẹ bá wa contribute sí ọ̀rọ̀ development community wa yìí. Tó bá tún di ìgbà tí state mi nílẹ̀ Yorùbá, àwa náà tún máa dá sí. Àgbájọwọ́ la fi ń sọ̀yà, wọ́n ní ọwọ́ kan ò gbẹ́rù dórí. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ kí a gbé bàbá wa Olúfàlàé wá ni. Bàbá is ever ready.
always ready ni bàbá máa dìde. Ọba wa kábíyèsí tá bá sọ pé bàbá àwọn ọmọ yín fẹ́ bá yín sọ̀rọ̀, bàbá máa dìde o. Bàbá máa dáhùn gbogbo ìbéèrè yín. Wọ́n á dìde, wọ́n wá bá wa ní orí ìtẹ́ wọn. Torí wọ́n gbàgbọ́ pé àwa ọmọ tá à ń tẹ̀lé wọn pé àwa ni ọjọ́ ọ̀la wọn. Wọ́n gbàgbọ́ pé ọmọdé wọ́n ní ọmọdé àná òun ló ń dàgbà èní. So wọ́n dẹ̀ mọ̀ pé àwa ọmọdé náà la dẹ̀ tún rí wájú báyìí pé a mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. So we want everybody láti dìde sí development community nǹkan tá à ń ṣe yìí. And if you look at it, nígbà ìwáṣẹ̀ ẹ̀gbọ́n mi ò, ìgbà ìwáṣẹ̀ bọ́n ṣe ń ṣeun gan lè yìí. Ìyàn community náà máa ń dá ọjọ́ ṣeun ni. Bẹ́ẹ̀ni, that's how nǹkan tó ń ṣẹlẹ̀ ní those days, ní ancient day, as in according to bí wọ́n ṣe ṣàlàyé kò mí ní o. Ìyàn community náà jọ máa ń ṣeun. This community, we call this community pé okay, a fẹ́ ṣe nǹkan níbí, we need your assistance. Our community wọ́n join to develop it together. Tó bá dẹ̀ tún dìgbà tí another community wọ́n pé àwọn náà join hand wọ́n develop it together kó tó di pé wọ́n fi búrẹ́dì kó wa ní omi ọbẹ̀ jẹ. But ìgbà tó yẹ pé àwa la sì ní nǹkan wa ká sì di nǹkan wa mú bá ṣe ń ṣe nìyẹn, we help each other to develop. And nǹkan tá à ń sọ yìí tá a bá lè rí gbà ó máa jẹ́ àǹfààní fún gbogbo wa ni. Tá a bá sọ̀rọ̀ nípa ti school, àwọn ọmọ wa wọ́n lè ní ẹ̀tọ́ fún education tó yè kooro, especially fún medicine, àwọn medicine student wa. Then tá a bá sọ̀rọ̀ nípa ìlọsíwájú, ó tún máa jẹ́ kí community yẹn kó ní ìlọsíwájú. Kò dẹ̀ ní jẹ́ fún àǹfààní community yẹn nìkan, ó tún máa jẹ́ fún àǹfààní gbogbo àwọn other communities. Other states. If I'm talking about community, I'm talking about states now, because then we use community. But right now it's states. A tún jẹ́ àǹfààní fún àwọn other states tó jẹ́ ibi tó ti ń sọ káàárọ̀ oòjíire. So gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wà nínú ilé, mo fẹ́ kẹ́ ẹ dìde, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká dá sí. Kì í ṣe ti ọmọ Àkúrẹ́ nìkan o, ti gbogbo wa ni, ti gbogbo àwọn ọmọ Yorùbá ni. Mo bẹ̀ yín, ẹ má yẹ kójú tì wá. Ẹ má yẹ kẹ́nìkan fi wá shine mọ́. A fẹ́ kẹ́nìbody fi wá shine. We want to do this. So we want. Ṣé ẹ mọ̀ pé importance of communal work of this kind òun ni pé tẹ́ ẹ bá wo nǹkan tó jẹ́ pé gbogbo aláyẹjọ dáwó tá a jọ ṣe, ẹ mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn à á lè bójútó. Then a ní jẹ́ kó bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dẹ́ bá rí gbogbo irú look at university ti báyìí. Àwọn ọmọ university ní wọ́n lè ti ìjọba kan lọ kọ́ sí community kan tó ọmọ tí àwọn ará community ọmọ rírì nǹkan tó ìjọba ṣe fún wọn. Tó bá ṣe riot wọ́n lè máa fọ́ glass, wọ́n máa ti bá kọ́ máa ṣàwọ̀. Ṣùgbọ́n eléyìí ìjọba nípa tiwọn lọ́tọ̀, pọ̀tẹ́ eléyìí tiwa yìí àwa náà gbọ́dọ̀ try ká gbìyànjú ká ṣe tiwa. Then ní community yẹn, inú ibi tó lọ kọ sí ẹ̀bá is a new place. I am telling you, the economic of situation of that environment are improved. Nínú àwọn èèyàn tó bá ṣiṣẹ́ ń bẹ̀ yẹn, kápẹ́tà tó wà ládùúgbò yìí tó jẹ́ ọmọ Olúwa àríṣẹ́ ṣe, bricklayer tó jẹ́ ọmọ Olúwa àríṣẹ́ ṣe. Get me? Àwọn ọmọ Olúwa tó kàwé àwọn náà wọ́n àríṣẹ́ ṣe. Ẹ má tún wá gbàgbé pé university is the federal university. Kì í ṣe ọ̀rọ̀ Tàkúrẹ́ nìkan, gbogbo àwọn ìlú tó yí wa ká ní gbogbo Nàìjíríà, àwọn náà látúrí orí ọ̀fẹ́, àbóyè professors tá a wá, even abroad, àwọn professor mi náà wá tá a máa wá jẹ́ tó wá teach bẹ́ẹ̀. So mo fẹ́ fi àsìkò ibẹ̀ gbogbo àwọn èèyàn wa pé iṣẹ́ yìí iṣẹ́ gbogbo wa ni o, Ọlọ́run á dẹ̀ ràn gbogbo wa lọ́wọ́. Mo lè fẹ́ sọ fún yín pé orí ọ̀fẹ́ wà fún wa nínú àwọn ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ àbí nínú country tá a bá fẹ́ bèbí lè tù. So that they put make a suggestion, we can forward it to the people in that committee. So that they pay ajẹ́ nǹkan tó ń lè wúlò náà ní tí àṣeyọrí á lè wá ní kọ̀ọ̀kan. Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa ti gbọ́ nǹkan tí wọ́n sọ. If you have any contribution towards this project as well, ó lè má jẹ́ tówó o, bóyá ó ní nǹkan tẹ́ ẹ wò pé okay ó yẹ ká ṣe. Gbogbo àwọn committee yẹn, they are ready to listen.
wọ́n ready láti listen sí gbogbo nǹkan tẹ́ bá sọ wọ́n dẹ̀ ready láti wò pé okay wọ́n á put it into consideration pé okay nǹkan tẹ́ sọ yìí ẹ jẹ́ ká ṣe bí eléyìí nǹkan tẹ́ sọ yìí ẹ jẹ́ ká ṣe bí eléyìí òótọ́ wọ́n á gbé yẹ̀wò tó ẹ̀yin èèyàn wá nílé ẹjọ́ níbikíbi tẹ́ bá wà any right láti sọ̀rọ̀ eléyìí ò kì í ṣe àásí nínú ayé mú wọn lẹ́rú mọ́ àásí nínú ayé pé èèyàn kan ló máa là lé wa lọ́wọ́ mọ́ a ti jára wa gbà in fact àwọn ọ̀dọ́ tẹ̀ ti jára wa gbà gan gidi débi pé àwa náà ti lẹ́nu lórí nǹkan wa àwa náà ti sọ pé yes àwa náà a ti involve lórí nǹkan wa in fact àwọn ọba wa fún àwọn community gbogbo kan tí wọ́n ṣe káàkiri wọ́n ti involve our youth tó bá fẹ́ ṣe any meeting wọn ní òkè wọ́n nídìí àwọn and bó ṣe rí ìgbà yẹn náà nìyẹn tó wá pé olórí ọ̀dọ́ ní agbègbè kọ̀ọ̀kan now wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ náà lọ́dọ̀ wa àwọn olórí ọ̀dọ́ ti involve wọ́n á béèrè pé òkè kí ni ẹ̀yin olórí ọ̀dọ́ kí lẹ rò torí pé ẹ̀yin la máa fi kíní sílẹ̀ fún so kí ni contribution yín kí lẹ rí sí so ẹ̀yin èèyàn wa ẹ lè fi contribution yín ránṣẹ́ lórí nǹkan tá à ń sọ yìí tẹ́ bá wò pé Àkúrẹ́ ò tí tó láti ní teaching hospital let us know a máa welcome idea yín tẹ́ bá dẹ̀ rò pé ibi tá a fẹ́ gbé sí yẹn kò dẹ̀ dáa tó ẹ jẹ́ ká mọ̀ tẹ́ bá dẹ̀ wò pé kì í ṣe community ló yẹ kó ṣe àwọn ìjọba ló yẹ kó ṣe ẹ jẹ́ ká mọ̀ tó ẹ pẹ́ dẹ̀ sọ pé olóṣèlú gan ló yẹ kó ṣagbátẹrù ẹ jẹ́ ká mọ̀ but lọ́wọ́ tá a wà yìí bàbá wa Olúfàlàyé tí gbogbo wa mọ̀ bẹ́ẹ̀ ni mo wó àwọn ló ṣe agbátẹrù ẹ̀ so if there's tẹ́ bá fẹ́ ká gbé wọn wá is ready. Yes. Wọ́n máa wá. Ẹ jọ another thing wà tí another discussion kan náà wà tó ẹ kó wà nílẹ̀ náà tí mo fẹ́ ká tún gbé yẹ̀wò kó jẹ́ nǹkan bí méjì. Wọ́n fẹ́ ṣe census ní Nàìjíríà wọ́n fẹ́ ṣe àti delineation of constituency wọ́n fẹ́ ṣe so nínú àwọn kan tó sọ ní palace lẹ́yìn náà nìyẹn pé àwọn boundaries wa torí ìlú Àkúrẹ́ jẹ́ ìlú kan tó jẹ́ pé ìlú tó tóbi adẹ̀bá àwọn ìlú ńláńlá lóríṣiríṣi ní ààlà lára àwọn ìlú tá a bá ní ààlà ara wọn ní Ọ̀wọ̀ Ìdànrè adẹ̀tún ní ààlà náà pẹ̀lú àwọn other local government yẹn torí kò jẹ́ bàbá tọmọ kó má ní ààlà wà láàárín Àkúrẹ́ South àti Àkúrẹ́ North ààlà wà láàárín Àkúrẹ́ South àti Ìfẹ́dọ̀rẹ́ so wọ́n wá pe gbogbo àwọn olórí ìjọ pé kí oníkálukú kó padà sí community ẹ̀ kán lọ yan àwọn committee kí wọ́n bá rí mọ̀ pé gbogbo àwọn èèyàn tó wà ní ìlú Àkúrẹ́ gẹ́gẹ́ bí tó tóbi ìlú Àkúrẹ́ jẹ́ ìlú tó yẹ pé tí ò bá jẹ́ pé ìlú Àkúrẹ́ ní ìlú kejì tó tóbi jù ní ilẹ̀ Yorùbá á jẹ́ ìkẹta tá bá ti mú Ìbàdàn kò tí ì sí nǹkan tá a lè fi díẹ̀ múlẹ̀ pé Abẹ́òkúta tóbi tó Àkúrẹ́ lọ kò tí ì sí nǹkan tá a lè fi fìdí ẹ̀ múlẹ̀ ṣùgbọ́n nínú àwọn census kan ti ṣe tá látẹ̀yìnwá wọn kà wáyé tó bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ní Àkúrẹ́ South wọ́ọ̀dù tó wà ní Àkúrẹ́ South ó ti kéré jù ó kéré tán ó yẹ kí wọ́ọ̀dù tó wà ní Àkúrẹ́ South torí Àkúrẹ́ South nìkan ó jẹ́ local government tó tóbi tó yẹ pé ó tó là sí ọ̀nà mẹ́ta ṣùgbọ́n wọ́ọ̀dù tá a ní 11 wards péré la ní àwọn ìlú àwọn satellite towns lóríṣiríṣi lórí ẹ̀tí tó jẹ́ pé àwọn èèyàn pọ̀ sí tí ò sí polling booth níbẹ̀ láti ẹ̀jẹ̀ pé àsìkò ìdìbò tó yẹ kí wọn ò lè ráyè dé ara àwọn kan wọ̀nyí tá a gbé yẹ̀wò ní ààfin ọba lẹ́yìn jẹ́ ẹ̀yin èèyàn wa tó jẹ́ pé ẹjọ́ ọmọ Àkúrẹ́ ní tẹ̀ ń gbé ní ìlú Àkúrẹ́ àbí tẹ̀ ń gbé ní Ondo tàbí tẹ̀ wà ní Nàìjíríà àbí lẹ́yìn òdi ẹ̀yin náà lè rí ọgbọ́n bíi advice láti fi ràn wá lọ́wọ́ láti ṣe àṣeyọrí lórí ètò ìkànìyàn èyí tó máa wáyé láìpẹ́ àti nípa ọ̀rọ̀ ti yunifásitì tá à ń sọ yìí tó ẹ pè wọlé nọ́mbà tí ẹ lè pè wọlé sí lélẹ́yìí o 080 3768 8675 ẹ pè wọlé kẹjẹ ká yọjọ ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀ ẹnìkan ò gbọ́n tán a tree does not make a forest. Brother mi mo rò pé bóyá ká máa kásẹ̀ lẹ̀ bóyá
ká bá bóyá tí bàbá bá wá tí àwọn èèyàn wa bá gbọ́ látẹnu bàbá bóyá wọ́n á lè mọ nǹkan tí à ń sọ dẹ̀ bàbá náà á lè ṣàlàyé fún wa dáadáa ìyẹn bàbá wa wọ́n á lè ṣàlàyé fún wa dáadáa nǹkan tá à ń ṣe tá à ń ṣe dẹ́ ẹ̀yin èèyàn wa mo bẹ̀ yín tí ẹ bá fẹ́ gbọ́ ẹ̀yin ọmọ Àkúrẹ́ tẹ́ wà lórí ìkànnì yìí tẹ́ bá fẹ́ máa gbọ́ ìtàn Àkúrẹ́ àti agbègbè rẹ̀ ẹ lọ sí orí péjì ìtàn Àkúrẹ́ àti agbègbè rẹ̀ ẹ rí péjì tí wọ́n kọ Alex Adeoye sí lórí Facebook ẹ lọ fọ́lọ̀ wọn gbogbo àti wọ́n bá wá síta tí wọ́n sọ̀rọ̀ nípa Àkúrẹ́ because a lot of people a lot of wa àmọ́ history ilẹ̀ wa torí right now gan history ti kúrò nínú curriculum wa wọn kọ́ wa ní history mọ́ so wọ́n dẹ̀ ní tó máa fẹ́ gba orílẹ̀-èdè lọ́wọ́ èèyàn wọ́n ní nǹkan tó máa ń gbà lọ́wọ́ ẹ̀ ní history rẹ̀ and a lot of us àmọ́ history ilẹ̀ wa tá a bá ti mọ history wa tó bá pẹ́ a máa sọ èdè wa nù because ẹ̀gbọ́n mi ò tí ń jẹun for a lot of èèyàn ọmọ Àkúrẹ́ kan àpẹẹrẹ wọn yóò ṣèdè Àkúrẹ́ báwo ni ṣe rí ìlú sí náà. dáadáa báwo ni ṣe rí ìlú sí. ó kọ́ ṣẹlẹ̀ léyìí ọ̀ní bá ti sọ lẹ́nu ò lè sọ àpòyàkọ̀ ọ̀ní bá ti yóò sọ èdè rẹ̀ nù ọ́ ti sọ àdẹ́kìtì rẹ̀ ọ́ ti sọ nù ọ́ ti sọ the richness of his culture ọ́ ti sọ nù ọ́ ti sọ̀rọ̀ rẹ̀ dẹrú ọ́ ti sọ ohun tẹ̀rẹ̀ ọ́ sọ̀nù ó gbé tó lòmìnir kan ọgbà dé orí rẹ̀ ọ́ sọ̀nù ó gbà tẹ̀tẹ̀ olòmìnir ó gbé lérí èèjù kọjá kó. Ifọ̀ adé orí so adé orí lè dè ká sọ yìí ṣé adé orí ya lè dè rí a ní. olùyí òun lè yẹ ọ ní olùyí òun lè yẹ ọ ní bó bá rù lùkùyàn olùkọ tẹ̀síwájú lágbàáyé ọ̀sẹ̀ èdè òru mìíràn èdè òru náà sọ. Number one kó o dé Britain ló ní English náà sọ kó o dé France ló ní French náà sọ kó o dé Japan ló ní Japanese náà sọ kó o dé China náà sọ olùkọ bá ti ń sẹ̀dẹ̀ gbòmí èrú èdè kan lè èdè kan sọ ni orí ìlú kan sọ ní rẹ̀ ní Nàìjíríà láyé ẹ̀yà kà á sọ jẹ́ Nàìjíríà ẹ̀ kà á gbèdéra ni kà á sọ ní òyìnbó ẹ̀jì òyìnbó líṣàárì kan gbọ́. ẹ̀gbọ́n mi ìjà sọ̀rọ̀ nípa Yorùbá torí ká bá sọ̀rọ̀ nípa Nàìjíríà kọ́lọ́ dáríjì mí kọ́ńtìrì ní èèṣe kìíní ìjà nǹkan tí a jà gbàgbé ìjà sọ̀rọ̀ nípa ẹ̀yà Yorùbá therefore most of us dẹ́yìn èèyàn mi rí bìlífù èdè ará oko má ṣàkúrẹ́ líbò mi èèyàn mi rí má ṣàkúrẹ́ sọmọ Àkúrẹ́ mi rìn amú Yorùbá dá mi lóhùn. Inferior. Inferior for Àkúrẹ́. Let me tell you ma èmi tí mo dúró sí lágbára Ọlọ́run nígbà kan kàwé níwọ̀n bá ní standard in Nigeria I am above I have 2 degrees so bẹ́ẹ̀ ni sọ ni kàn níyà ọ̀fọ̀ bẹ́ẹ̀ àwọn ọmọ rẹ̀ ṣe ṣùgbọ́n èdè Àkúrẹ́ òun lè dè mọ́ sọ wọ́n ti gbé èdè ń bá a ní. It shows that you are confident of yourself. It shows that you have discovered yourself. Most of those people that can't speak their language openly, they are suffering from what I call inferiority complex. Inferiority complex. But when you are bold enough, you know what you are. You know your onions. Then you can be able to speak in any language you think you can express yourself. And your audience will take you because content of your character matters to them. You understand? Whatever you are, be original. Be original. And the only thing that can make you original is when you speak your language, is when you come out original without adopting or without copying from. Then you don't have to be a copycat. Original. Hey. Brother, there is another question mo fẹ́ béèrè because a lot of people kan ti réyàn kẹsàn Àkúrẹ́ ọmọ ń believe ara oko lẹ́ni ẹni gbọ́ Yorùbá ẹ sọ Àkúrẹ́ Àkúrẹ́ lẹ sọ ẹ gbọ́ Yorùbá ẹ gbọ́ èdè den kí a tún lọ sí ọ́fíìsì ìyàwó ṣé mo bọ̀ kí n bá lọ sí ọ́fíìsì báyìí kí n jẹ́ mẹ́wàá kí n ṣe interview ẹ̀gbọ́n mi kí n jẹ́ mẹ́wàá kó bá yẹ fọ ọmọ Yorùbá lé àánú ọ́fíìsì ni
ṣóyè ọkíjọ́ ọmọ Yorùbá kàkàn fọ Yorùbá ká mọ̀ sọ̀rọ̀ Àkúrẹ́ mọ́ kó bá yẹ fọ ọmọ Yorùbá lé àánú ọ́fíìsì ni ṣe rí moment kan sọ fọ ẹ káàsán sà iṣẹ́ ni ti bọ́ lọ́rùn ilé ni o. Wo ṣeré ẹ ní fún iléeṣẹ́ ni ṣùgbọ́n kí Ìgbò bá ọnù ọ́fíìsì Ìgbò tó bá ti yóò kíra ran lé èdè Ìgbò kẹ́ ẹ̀ ṣe interview ó ti ọlé ìdàbọ̀ kí lè jí ayé tẹ̀rẹ̀ aríbẹ̀ ènìyàn. wò ṣe age kẹtẹ ojú ti ń là báyìí torí let me tell you one thing either you like it or not class wà class struggle ẹnulẹ ayé yóò òyìnbó káàdì fún agbọ́n tó export yóò gbọ́gbọ́gbọ́gbọ́ tó kọ́ kàwé tó pẹ̀yọ̀ sọ ìbò gbóná òyìnbó lọ yóò òyìnbó náà segregate fún àwéwá o àwọn ara rẹ̀ ẹgbẹ́ èlì ṣe rí o tó ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rá nínú ẹ̀rá kan jáde kan orí ìdàn kan orí kété wọ́n ti realize pé pọ̀ ọní bá ti mọ̀ fa ọní tẹ̀rẹ̀ mọ́ra ọní bá ti mọ̀ òbí lé tẹ̀rẹ̀ fọ òyà lọ́nu wa jẹ́gbè ọtí mọ̀ báyìí bẹ́ẹ̀ ni alájẹ́gbè yín torí ibi pọ̀ bá ti gbà gòkè wọ́n rè tí ń bọ̀ náà ìrọ̀lá kò ọgbàdàn náà gbà gòkè rọ̀dọ̀ náà lọ́ àgbà padà ṣùgbọ́n bó bá ti mọ̀ tún léṣe bá ti mọ̀ tẹ̀ wọ́n lọ sẹ́ndẹ̀ wọ́n bọ̀ dẹ̀dẹ̀ jẹ́ ànìyàdẹ́ o ọ̀pọ̀lọpọ̀ ìrọ̀lá kan pọ̀tẹ́lá kan ti ń gbọ́n ní ìyọ̀nì kọjá bá sọ̀rọ̀ pọ̀ ìkì ti gbọ́n yìí o because I must have to tell you bá a ṣe yà ẹ́ kún méjì kún mẹ́ta sílẹ̀ báyìí wọ́n á bèèrè lọ́wọ́ mi fọwọ́ onídìí kọ́mọ olùmíní bá bèèrè lọ mọ́ ní tọ̀ ọ́ o màá rántí ilé mi kí n tìrò tí ta o màá yóò rán kí n tẹ̀ gbogbo rẹ̀ ta o kọ́ ti ṣeré kọ́ ti ṣayére ni o nǹkan kọ́ àfẹ́ẹ̀tì rẹ̀ láfíríkà lẹ́nu ọ́ àfẹ́ẹ̀tì rẹ̀ láfíríkà ìyá Haúsá náà ọ̀ gbọ̀ gẹ̀gẹ́ ọ̀ mú tẹ̀lé ọ̀ gbẹ̀rù lérí ọ̀ mú kẹrẹ àta ulé ẹ̀hún làbọ̀ sínú oko ulé la túnṣe. Fún àwọn èèyàn wa tẹ́ ń gbọ́ wa látàárọ̀ torí mo rò pé ẹ̀ rí pé àwọn pípì tún ti yàbàrá bọ́yá ẹ̀gbọ́n nǹkan tá à ń sọ mọ́ nǹkan tá à ń sọ ni pé kí ni reason kí ni ìdí gan ṣé àìnífẹ̀ẹ́ tó ni ló ti di pé àwa Yorùbá a kì í fẹ́ gbọ́ èdè ara wa sétí débi pé tá a bá wà inú ọ́fíìsì tó ẹ̀ pọ̀ mọ́ Yorùbá ló wà ń bẹ̀ tẹ́ bá ti lè fi Yorùbá kí inú àbí kò ní fún yín níṣẹ́ yẹn mọ́ ọkọ reply yín gan pẹ̀lú òyìnbó a wá sọ yín da ẹni tí ò mọ̀ ọ́ ṣe a máa wò yín bí ẹni tí ò gbọ́ English or tí ò gbọ́ kínní so as a result kò ní fún yín níṣẹ́ ṣùgbọ́n tó yẹ pé ọmọ Ìgbò wá bá wọnú ọ́fíìsì Ìgbò tó jọ̀gá tó bá fi èdè Ìgbò kí á gbà mọ́ra á fún níṣẹ́ tó yẹ pé àwọn Haúsá náà ní the same thing but why tó yẹ pé tiwa wá yàtọ̀ àwọn òyìnbó tàdé ń kọ́pì yìí tá a bá lọ sí àwọn ìlú tó yẹ pé French ni wọ́n sọ ẹ rí i pé èdè tí wọ́n gbé lárugẹ the same thing pẹ̀lú àwọn China àwọn Chinese wọ́n gbèdé wọn lárugẹ pé why tó fi jẹ́ pé especially àwa tá a wà ní kinní ẹ máa sọ pé ẹ máa gbọ́ èèyàn kan sọ fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ èmi àtẹnìyẹn ń sọ̀rọ̀ mo wá sọ èdè mi mo sọ dialect mi which is Àkúrẹ́ ẹnì yẹn wá lọ dà pé ará ìlú òkè wọ́n á ní what do you mean by that pé ará ìlú òkè pé ẹni yẹn dẹ̀ ní Yorùbá lẹ́ni yẹn wá sọ fún mi pé èmi ará ìlú òkè nínú mi ìṣe ará ìlú òkè ó ní kí ni ìtumọ̀ ará ìlú òkè ó ní èèyàn tó bá ti ń sọ èdè lẹ́nu mo á ní kí lẹ́yìn gan sọ lẹ́nu yìí you yourself ṣe bí èdè lẹ́ ń sọ yìí. No, let me tell you this. Let me tell you this. Torí àwọn yẹn. Let me say this now. Kó assist kan. Ṣé rí àwọn tó ń gbé lÉkòó tó ń sọ èdè Èkó àwọn ló máa ń pe àwọn tó bá gbọ́ Yorùbá míì lẹ́nu wọn ní ará ìlú òkè. Now let me explain to you. Kò wá sí ìlú kankan tó jẹ́ pé tó bá ti fẹ́ sọ Yorùbá tí influence language dialect ìlú wọn tí ò ní para hàn bẹ́ẹ̀ kò sí ìlú ọ̀hún tí ọmọ Ọ̀yọ́ bá fẹ́ sọ èdè Yorùbá Ọ̀yọ́ ẹ̀ ajáde ń bẹ̀ ọmọ Ọ̀ṣun the same thing àwọn Àkúrẹ́ àti Èkìtì àbí Ìjẹ̀ṣà the same thing so àwọn tó máa ń sọ párá ìlú òkè wọ̀nyí ibo ní ìlú ìsàlẹ̀ bèrè lọ́wọ́ pé ibo ní ìlú ìsàlẹ̀ nílẹ̀ Yorùbá ṣé èdè ará Èkó
ní original Yorùbá ni àbí èdè wo gan ni original Yorùbá. Second ni inferiority complex náà pé inferiority complex náà pé or superiority complex méjì ni. Second ni superiority complex, let me explain it. Òun ni pé àwọn tí ẹlòmíín believe pé torí pé òun ti wà níbi kan bẹ́ẹ̀ wọ́n bí lẹ́kọ̀ọ́ ó wá lè sọ èdè Èkó ó ní òye Èkó ó believe pé gbogbo àwọn tó bá ti wá ní ìlú tí ò bá ti jẹ́ Èkó pé òun jẹ́ pé òun wà lókè jù wọ́n lọ. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Nígbà tá a wà ní school àwa wá látàkúrẹ́. In fact mo ti gbọ́n kí tó máa sọ Yorùbá Àkúrẹ́ lè dègbà ẹ̀sùn náà tí mo pọ̀ sọ bí o lè sọ Yorùbá fún ẹ kó má ra ẹgbà pẹ́lẹ́ ní nísàlẹ̀. But that does not affect the content of my character. That does not affect the content of what I'm going to my message. Ìyẹn mi ni pé bóyá ọmọwé jù mí lọ. Ìyẹn mi ni bóyá ọgbọ́n jù mí lọ. Ìyẹn mi ni pé bóyá ọjáde jù mí lọ. Bó wà lẹ́kọ̀ọ́ mi kò sí bó àwa máa ń bẹ̀ ìṣì àwọn ará Èkó ni gbogbo ẹnu ni mo fi sọ. Nígbà tá a wà ní school nípa pé ká mọ̀wé nípa pé ká lè dúró síwájú èèyàn sọ̀rọ̀ nípa pé ká ṣe many things. Àtún ní kíní kan tá a fi gbọ́n lọ ẹni kíní local intelligence. Local intelligence kò sí ni ọmọ àwa tá a wá láti so-called ìlú òkè àwa la ní nǹkan tó pè ní native intelligence. And native intelligence yìí ó wà very important in human life. Òye native intelligence làwọn òyìnbó ń pè ní emotional intelligence. You understand? Àwa mọ àmàyínì padà kò dìgbà tó fẹ́nu sọ̀rọ̀ ká tó mọ̀ nǹkan tó ń sọ. Bẹ́ẹ̀ni ọmọ ojú ni wá. Àmọ̀jú alójú ọ̀nà ó mọ̀ kọ́ wọ̀nyẹn láti jù wọ́n lọ. Ẹ̀yin èèyàn wa tẹ́ bá ń gbọ́ wa ẹ jọ̀ọ́ tẹ́ bá rí èèyàn tó bá ń sọ̀rọ̀ lọ́dọ̀ yín lágbègbè yín ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká desist from that statement pé aráàlú òkè. Torí ẹni tẹ́ sọ statement yẹn fún you don't know how the person will feel. Nígbà tẹ́ sọ ọ̀rọ̀ yẹn ẹ mọ irú situation tẹ́ ṣe ẹni yẹn sí nígbà tẹ́ sọ statement yẹn. So àwa tájọ́ ọmọ Yorùbá ẹ má yẹ ká máa discriminate ara wa tá bá ti ń sọ ọ̀rọ̀ tó ó sọ èdè ìlú òkè. It's very wrong, honestly. Ó wrong. Tí a bá rí èèyàn tó yẹ pé ó lè tó bá lè gbójú ọ tó lè confront èèyàn tó sọrú statement yẹn. Orú ẹni tẹ́ sọ ọ̀rọ̀ yẹn fún ẹ mọ position tẹ́ fi sí. So ẹ jọ̀ọ́ let's desist from it. Ẹ má yẹ ká máa pè èèyàn kan ní aráàlú òkè. Kò sí nǹkan tó ń jẹ́ aráàlú òkè. In as much tá bá ti ń sọ ọ̀rọ̀ kan náà tí nǹkan tá dẹ̀ ń sọ Yorùbá ló pa wá pọ̀ oníkálukú ló ní èdè ẹ̀. Then when mo sì kéré I don't know if it is true or not. Wọ́n máa ń sọ létí mi pé kò sọ ọmọ Èkó pé èèyàn tó bá sọ pé òun ọmọ Èkó pọ̀ máa lè ní pé kò sí nǹkan tó jọ ọmọ Èkó. But right now mo sì wá rí i pé ó dẹ̀ pé ọmọ Èkó wà. So ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn wa tí ẹ bá ń sọ èdè kan ẹ má rò pé kò sí accent nínú nǹkan tẹ́ ń sọ. If you see anybody tẹ́ bá rí accent ẹ̀ ń jáde tẹ́yìn náà dẹ̀ jẹ́ ọmọ Yorùbá stop discriminating. Ẹ yé refer sí ẹni as ọmọ ìlú òkè tó ń sọ èdè òkè ará òkè ni. No, ẹ put ẹni yẹn down yẹn stop. Let's just stop it. Ẹ má yẹ ká máa put ara wa down mọ́. Orú ẹni bẹ́ẹ̀ to come out in public ó máa difficult fún. Torí àwọn èèyàn tí aráàlú òkè ni bóyá ó ti ń sọ̀rọ̀ níbì kan tẹ́lẹ̀ tí wọ́n sọ pé aráàlú òkè. Orú ẹni bẹ́ẹ̀ ó lè ní àwọn nǹkan kan nínú tó yẹ pé ó lè ṣàǹfààní fún wa. But torí statement tẹ́ ti sọ tẹ́ ti fi pull ẹ̀ down kò ní lè jáde láti sọ torí accent tó wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́ let's stop it. Ẹ má yẹ ká máa discriminate ara wa. Ẹ má yẹ ká máa pull ara wa down mọ́. Stop referring to anybody as ará ìlú òkè. If somebody should refer to me as ará ìlú òkè because I know pé accent mi ń jáde nínú Yorùbá mi. If I talk, you will know. But no, Beatrice is from Ondo State. In fact, àwọn ọmọ Ondo State gan tó bá yẹ pé yes, wọ́n gbélé dáadáa, wọ́n á lè sọ pé yes, Beatrice is from Akure. But telling me pé ọmọ ìlú òkè ni mí, I will wash you. Èmi máa ń wash anybody tó bá sọ fún mi pé ọmọ ìlú òkè ni mí. I will say yes, ọmọ ìlú òkè ni mí, ọmọ ìlú ilẹ̀ ni wọ́. Yeah, ọmọ ìlú ilẹ̀ ni wọ́. If you call me ọmọ ìlú òkè, then you ọmọ ìlú ilẹ̀. That statement tí àwọn parents wa tá gbọ́ lẹ́nu àwọn parents wa tó máa ń pè sọ fún ara wọn gbà yẹn ẹ má yẹ ká máa lò fúnra wa ojú ti làjú yẹn lọ
àwọn èèyàn ti gbọ́n then gbogbo statement yẹn fi ń pull èèyàn down ni a wá di pé ọmọ mi á dé school a wá wà isolated kò ní lè sọ̀rọ̀ nínú class wọ́n mọ̀ pé àwọn ọ̀rẹ́ wọn let's teach our children ẹ yẹ ká educate àwọn ọmọ wa pé stop referring to anybody as ọmọ ìlú òkè torí pé àwọn ọ̀rẹ́ á sọ pé aráàlú òkè àwa kíní yẹn àwa máa put it back kò ní lè sọ kò ní wá nílè interact pẹ̀lú àwọn others so as a result orú ọmọ bẹ́ẹ̀ yẹn emotionally you are killing that kind of a child ọmọ yín torí pé bẹ́ẹ̀ ṣe train ọmọ yín ti wá ó ti ń pa emotion ẹlòmíì nínú class so ẹ jẹ́ ká stop láti máa ibi torí dá oníkálukú sí ibẹ̀ là ń gbé ibi gbogbo wa wọn ò lè bí wa síbì kan náà wọn ò lè bí wa sẹ́kọ̀ọ́ gbogbo wa wọn ò lè bí wa síbàdàn oníkálukú ló máa ní local government ló máa ní local government ibi tiẹ̀ ló dẹ̀ máa ní town tiẹ̀ so tá a bá ti ríra wa ẹ jẹ́ ká máa appreciate ara wa in fact you can even try to learn lára nǹkan tẹ́nìyẹn ń sọ but instead of you putting the person down kẹ́ máa refer say as ará ìlú òkè I know most of us we don't know pé that statement tá a máa ń sọ yẹn pé a fi ń kill èèyàn ni but I want you to know today pé you are killing them you are killing their moral self please stop referring to somebody as ọmọ ìlú òkè kò sí nǹkan tó ń jẹ́ ọmọ ìlú òkè if you call me ọmọ ìlú òkè I will call you ọmọ ìlú ilẹ̀ o màá sọ ọmọ ilẹ̀ ilẹ̀ ni in fact I will not stop on that màá sọ fún ẹ pé ọmọ ìlú ilẹ̀ ilẹ̀ ọmọ nobody I will make sure I disgrace you ẹ jọ̀ọ́ stop using that statement àwọn èèyàn tó bá ń lò nínú wa let's desist from it then our children let's teach them let's train them let's educate them pé ẹ má máa lo statement yẹn fún ara yín mọ́ if you see anybody tó bá ti ń sọ Yorùbá believe pé ọmọ ọ̀yá ẹ̀ ni èdè kan náà la jọ sọ Yorùbá tẹ̀ ó kó wa papọ̀ ni tó bá ṣàtúnlẹ̀ sọ Yorùbá yẹn appreciate the person so for those of us tó yẹ pé à ń wò pé Yorùbá kò yẹ káwọn ọmọ wa máa sọ please go back and teach your children tí wọ́n bá tẹ̀ lè sọ ẹ jẹ́ kí wọ́n gbọ́ there was nǹkan kan wà tí mo gbọ́ nígbà tí mo wà nílé mo kéré ńgbà yẹn wọ́n ní ẹnìyẹn kó àwọn ọmọ ẹ̀ wá láti ìlú ọba ó kó wọn wálé wọ́n ní àwọn èèyàn wá bẹ̀ sí lùlù àwọn ọmọ àdúgbò wá bẹ̀ sí lùlù wọ́n ní wọ́n á pe àwọn ọmọ yẹn pé ẹ wá máa jó fún wa bẹ́ẹ̀ ṣe ń jó ní ìlú ọba tẹ́ wà ó yẹ wá máa jó fún wa wọ́n ní àwọn ọmọ yẹn wá ń jó wọ́n ní àwọn ọmọ yẹn wá ń lùlù wọ́n ní wọ́n wá kọrin pé ojújó òyà lóní ojújó òyà lóní ojújó òyà lóní and those children were dancing. ojújó òyà lóní meanwhile is a cause. But àwọn ọmọ wa wọ́n lè má lè sọ ṣùgbọ́n let us teach them content wọ́n lè má lè sọ ṣùgbọ́n kí wọ́n gbọ́ like my children they can't speak Yorùbá but kò sí nǹkan tẹ́ fẹ́ sọ ní Yorùbá tẹ́ lè fi gbogbo ẹ̀ pátá ni wọ́n gbọ́ lè ta wọ́n gbọ́ yín láti òkè dé sàlẹ̀ wọ́n gbọ́ yín pátápátá torí nǹkan tá à ń sọ ń lé fún wọn ni ṣùgbọ́n wọ́n lè má lè bá yín interact pẹ̀lú ẹ̀ ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́ ń sọ pátá ni wọ́n gbọ́ so let's endeavour to teach our children then eléyìí tí a ti sọ̀rọ̀ mẹ́ta ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa ní Yorùbá èdè wa ẹ jẹ́ káwọn ọmọ wa máa gbọ́ èdè wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan dialect tiwa let's teach our children ní dialect wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ máa sọ fún wọn dialect ti yín then a tún sọ̀rọ̀ nípa development tó ń ṣẹlẹ̀ ní community wa we need your assistance we need you guys a fẹ́ kí everybody go participate so on this note a máa stop program yìí níbí then a sọ̀rọ̀ nípa ID card wa tó ń lọ lọ́wọ́lọ́wọ́ if you are from Akure is for Akure sons and daughters gbogbo àwọn ọmọ Akure Idinji ẹ ní láti gba ID card yín kò dẹ̀ síbi tí ẹ ti lè lò ó wúlò fún yín ní anywhere tẹ́ bá ti fẹ́ lò ó wúlò fún yín láti Palace Stage of Akure ló ti wá kì í ṣe bó ṣe tóbi leléyìí o is a just small ID card but for people to see ló jẹ́ kí n print it out ló yẹ kí n ṣe bí eléyìí ẹ máa ní hard copy fún you can have for yourself for your children and for your loved ones kò pọ̀ kì í ṣe owó tó pọ̀ ni wọ́n fi ṣe just 1,500 naira not dollar 1,500 naira nǹkan tí wọ́n fi ń ṣe nìyẹn so kò ṣe é duplicate o ẹ lè sọ pé ẹ fẹ́ lọ ṣe ayédèrú eléyìí ò kì í ṣe Igbo made ẹ lè ṣe Igbo made because ó ní nọ́mbà tó bá wá ó dẹ̀ ní ohun tẹ̀ so ẹ lè get in touch láti sọ pé tẹ́ bá fẹ́ ṣe tẹ́ bá ní interest
láti ní ti yín ẹ lè get in touch. Therefore ẹ̀yin ọmọ Àkúrẹ́ tẹ́ wà ní ìlú ọba tẹ́ bá fẹ́ wà nínú group wa àwa tá wà ní ìlú òyìnbó tá wà ní ìlú Afúnláwọ̀ tẹ́ bá fẹ́ wà nínú group wa àyè wà fún yín láti join group yẹn. Ṣé ti gbọ́ àyè wà fún yín láti join group yẹn. Then mo dúpẹ́ lọ́wọ́ matron wa Mrs. Fèyíṣará, she's our matron ní Àkúrẹ́ diaspora. So gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní diaspora tó tẹ́jọ́ ọmọ ọkọ Àkúrẹ́ tẹ́ proud of yourself ẹ lè join group yìí. Group tá ti máa ń bẹ̀rẹ̀ wa wò ní tá ti máa ń ṣeré tá ti máa ń rántí ọjọ́ tá ti máa ń ṣàwàdà tá ti máa ń para wa lẹ́rìn-ín ṣé pé tínú bá ń bí yín tẹ́ bá lọ wo inú group ẹ máa rẹ́rìn kúrò ń bẹ̀ ní group yẹn ẹ jọ̀ọ́ tẹ́ bá ní interest you can join ẹ kàn sí mi. Nọ́mbà mi ni +1204 939 1703 +1204 939 1703 tó wá pọ̀ ọmọ Àkúrẹ́ ni yín tẹ́ fẹ́ join group ọmọ Àkúrẹ́ ní orí WhatsApp máa fi yín sí máa send ẹ̀ sí admin wọ́n á fi yín sí. Ẹ̀yin ọmọ Àkúrẹ́ tẹ́ wà nílé tó yẹ pé ẹ need the help ẹ need ìrànlọ́wọ́ we have group for you as well. Ẹ̀yin náà ẹ lọ join ẹ darapọ̀ mọ́ group tọmọ Àkúrẹ́ tó yẹ pé wọ́n ti máa help yín àwọn kọ̀ọ̀kan kéékèèké tẹ́ bá need wọ́n á ṣe fún yín. A dẹ̀ ní àwọn èèyàn wa ń bẹ̀ tó yẹ pé àwọn lọ́balọ́ba wa tí wọ́n wà ń bẹ̀ náà tó yẹ pé wọ́n ń dá sí wa. Ẹ ṣé gan. Ẹ̀yin èèyàn wa mo rí pé bóyá ẹ ní ìbéèrè kan o ìbéèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ wa ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tí brọ́dà mi sọ yìí a máa gbé bàbá wa wá lágbára Ọlọ́run pẹ̀lú àtìlẹ́yìn ti bọ̀dá mi Alex a máa rí kan gbé wá lára àwọn bàbá wa tí wọ́n wá ṣàlàyé fún yín lórí ọ̀rọ̀ tí wọ́n pé fún wa. Ẹ ṣé gan. On that note èmi ò ní ọ̀rọ̀ much láti sọ mọ́. Ẹ ṣé gan ẹ̀yin èèyàn wa. Brọ́dà mi ẹ jẹ́ ká ẹ bá mi kí àwọn èèyàn wa. I thank God Almighty who made it possible for us to start this program and for the knowledge and for the enablement He has given to us throughout the talk show. We thank God Almighty and we thank all our viewers, the audience, you that are watching us around the whole world. We thank you for being a part of the part of the program. Adúpẹ́ lọ́wọ́ yín o, adúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin èèyàn, adúpẹ́ lọ́wọ́ yín lágbára Ọlọ́run ètò yìí ẹ máa wò ọmọ ìyá dùn talk forum ẹ máa wò because our topical issues we have to discover our own problem. Báwọn òyìnbó ṣe àwọn tí wọ́n ṣe àṣeyọrí wọ́n máa ń discuss àwọn issues tí wọ́n ní nǹkan tó bá concern wa à á sọ à á mú ọgbọ́n lọ́tún à á mú ìmọ̀ lósì à á lè fi ran ara wa lọ́wọ́ láti pé ká lè tẹ̀síwájú. A dẹ̀ tún sọ nípa ìtẹ̀síwájú èyí tó ń lọ l'Ákúrẹ́ lórí ọ̀rọ̀ teaching hospital tá à ń kọ́ lọ́wọ́ gbogbo bá ṣe tọ́ láti ìbẹ̀rẹ̀ lọ́tẹ̀rẹ́ tó jẹ́ wọlé tì ẹ padà kẹ́ ẹ lọ play láti bẹ̀rẹ̀ ẹ rí gbogbo nǹkan tá a ti sọ ń bẹ̀. Lágbára Ọlọ́run a máa gbé bàbá wa Olúfàláì tó jẹ́ pé alága pátápátá lórí ètò tí à ń sọ yìí contribution yẹn àwọn náà wá bá wa sọ̀rọ̀ wọ́n highlight wa lórí ọ̀rọ̀ pátá sọ yìí. A tún sọ nípa ọ̀rọ̀ census tí wọ́n fẹ́ ṣe torí wọn ò lè ṣe census successfully without the input of the people. Ìfẹ́ òun làkójọ òfin o ẹnìkan òun jẹ́ àwádé ẹnìkan ò lè dá nìkan wálé ayé. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Èmi àbúrò yín Alex Adéoyè èmi náà ni mo wà ní orí ètò lẹ́nu lágbára Ọlọ́run ìtẹ̀síwájú ló máa jẹ́ fún wa. Mo dúpẹ́ lọ́wọ́ àǹtí mi àǹtí Adùn bẹ́ẹ̀ ni Sister Beatrice Davis for the opportunity given to me. In fact, I thank God for your lives and I thank you especially for having me. Thank you. Bye for now. Ṣé gan brother mi ẹ̀yin èèyàn mi mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi lórí Oyinọlá 1 lórí Facebook ẹ lọ sí orí Oyinọlá 1 ẹ máa follow mi ńbẹ̀ Oyinọlá 1 ẹ bá mi pàdé ńbẹ̀ because àwọn tọ́pìkì kan wà tó yẹ pé a máa gbé wá tó yẹ pé àní lè máa sọ lórí ìjìnlẹ̀ torí ìdí kan ìdí kejì tá àní lè máa sọ so mo fẹ́ kẹ́ ẹ lọ sí orí Oyinọlá 1 kẹ́ lọ máa tẹ̀lé mi mo fẹ́ kẹ́ ẹ lọ sórí Facebook lórí YouTube ẹ máa rí Oyinọlá ńbẹ̀ tí ó ń ṣe ẹ máa rí Oyinọlá níbẹ̀
kẹ́ tẹ̀lé mi as well. Tẹ́ bá fẹ́ mọ̀ nípa ìtàn Àkúrẹ́ àti agbègbè rẹ̀, ẹ tètè lọ kó tó di pé ó kún sórí Alex Adéoyè. Alex Adéoyè kó tó di pé péjì náà kún kó tó di pé ẹ̀ nílè tẹ̀lé wọn mọ́. Ẹ lọ. Ó dẹ̀ pé ọ̀sẹ̀ méjì ní ọ̀sẹ̀ ni wọ́n máa ń ṣe prógráàmù wọn. No, ẹ̀ẹ̀kan ni Saturday ní 7 o'clock every Saturday. 7 Nigeria time. Yes, Saturday 7 Nigeria time. Lórí ìtàn Àkúrẹ́. Gbogbo àwa tá a tẹ́ pé gbogbo àwa tẹ́ pé àmọ́ ìtàn Àkúrẹ́ àti agbègbè ẹ jọ̀ọ́ because lórí ìtàn náà ni mo ti rí oríṣiríṣi ni mo ti rí pé bàbá wa Sọ̀ní Adé òun náà mọ Àkúrẹ́ ni pé Àkúrẹ́ nìyẹn ni mo ti rí pé Ṣọlá Ṣóbọ̀wálé actress Ṣọlá Ṣóbọ̀wálé ọmọ Àkúrẹ́ ni. Ìwọ̀n bàbá wa Òṣèmọ̀wé ti gbó Oǹdó ọmọ Àkúrẹ́ ọba ìlú ọba Oǹdó ọmọ Àkúrẹ́ náà tún ni. Ọmọ Àkúrẹ́ nìyẹn. So a lot of people ni mo ń wò sí máa pé oh my God pé báwo ni àwọn people lè ṣe jọ́ ọmọ Àkúrẹ́. So a lot of them mo ti rí lórí ibẹ̀ tó yẹ pé mi ì tiẹ̀ as in báyìí mi ò lọ bẹ̀ rí pé ẹni tẹ̀ lè jọ́ ọmọ Àkúrẹ́ tẹ̀ máa rí ibẹ̀ tó jẹ́ pé ọmọ Àkúrẹ́. Àwọn ìtàn àwọn ọba wa gbogbo bó ṣe ṣẹlẹ̀ dẹ̀ ní gbogbo àwọn agbègbè Àkúrẹ́ gbogbo àwọn ìlú tó sọ̀rọ̀ Àkúrẹ́ gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ ńbẹ̀ gbogbo ẹ̀ pátá ni wọ́n máa ń sọ ní orí ibẹ̀. Gbogbo nǹkan gbogbo story gbogbo history tá a mọ̀ tó yẹ pé wọn ò tiẹ̀ lè kọ́ wa gan ní school. Wọn ò lè kọ́ wa torí wọn ò ní fẹ́ ká mọ̀ ọ́. Gbogbo ẹ̀ pátá ni wọ́n ń tún bẹ̀. So ẹ tẹ̀lé wọn ní aago 7 ní ọjọ́jọ́ Saturday. Ẹ máa gbọ́ wíníwíní ọ̀rọ̀ lẹ́nu wọn bẹ̀ bí ìṣẹ̀dálẹ̀ wa ṣe rí bó ṣe ṣe bá a ṣe ṣẹ̀ wá gbogbo ẹ̀ lẹ máa rí bẹ̀. Ẹ ṣé gan ẹ̀yin èèyàn wa. Ní báyìí ibi ni mo máa fi àdàgbà ètò yìí kalẹ̀ sí ẹ̀yin èèyàn wa. Ẹ ṣé gan. Ó dìgbà kan náà. Ó dàbọ̀. Bye for now. Ètò tó dáńgá tí a fẹ́ ìyọ̀rá ìlú ó tún ti dé ọmọ ìyá àdùn tó kòrò ó tún ti dé ọmọ ìyá àdùn tó kòrò ó tún ti dé ọmọ ìyá àdùn tó kòrò ó tún ti dé ọmọ ìyá àdùn tó kòrò ó tún ti dé lórí YouTube lórí Facebook lórí Twitter ìjìnlẹ̀